Orúkọ mi ni Kára láti ìlú Èkó. Ọmọ bíbí ìlú Èkó àbí ààrẹ ní Ìlú Èkó ni mò ń gbé, mi ń ṣọmọ bíbí ìlú Èkó. ọmọ bíbí ìlú wo ni yín? Ọmọ bíbí Ìwó àti Abẹ́òkúta. Èwo nínú méjèèjì ní tìdílé bàbá àbí tìdílé Ìwó ni mí. olójú ọba? Ọ̀yá ẹ bá ń délé yín lẹ́sẹ̀ tí mo fẹ́ràn bẹ́ẹ̀ lájàrà bẹ́ẹ̀ lájàrà. Èmi ni Ìwó ọmọ odò ọba, ọmọọba Tẹ́nígbọlá, ọmọọba Tẹ́nígbọrẹ. Ìwó ò nílẹ̀kùn, bẹ́ẹ̀ la ní kọ́kọ́rọ́. Ẹrú wẹ́wẹ́ la mú délé níwó rakin. Àwa la mọ ra kíká tó rojo. Àwa lọmọ ṣàlọ̀ ṣáájú ìjà. Àwa lọmọ ṣàkìtì wọ́n ìwọ̀n. Ní tí mo mọ̀ dé nìyẹn.